eégún aláré abíkókó létí aṣọ orímóògùn jẹ́ oko lẹ́mí àgbẹ̀. Nínú àṣà yìí ni wọ́n bí wá sí. Nínú àṣà yìí náà bí wá sí o. A ó gba àṣà wa lárugẹ, àwa la làṣà wa. Bùkọ́lá Òṣùnwòyí náà rèé, ọmọ bíbí owó labí lèmi ń ṣe. Ṣàró àwọn gá ni mí ò níbo ẹja. Ṣàró gbọ́gbọ̀n ayé àwa tarúgbó ṣe lóge, ọmọ ṣàró ọ̀gbẹ́ tójú tẹ̀rùn oníbò àwọ̀ ọ̀wọ́ tán ibi gbogbo ní jẹ́ lómi lómi. Mo kí alára, mo kí ajérò, mo kí ọwọ́ àràngún àga. Àjọṣe wa ò ní bàjẹ́ o. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń gbọ́ wa ní ìkànnì YouTube yìí. Lórí Yorùbá Dùn Ká, eégún aláré Yorùbá Dùn Ká. Láwùyí Ògúnníran ló kọ eégún aláré. Orí kejì la parí ẹ̀ sí, orí kẹta la ó ti bẹ̀rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa tẹ́ ń gbádùn ẹ̀, ẹ máa bá wa fẹ́, ẹ máa kọ̀rọ̀ sórí ẹ̀, ẹ máa bá wa pín, kẹ́ ẹ sì máa tẹ̀lé wa. Ọ̀jẹ̀ládé di baálẹ̀ Àrẹ̀kú eégún, ojú ìwé 18. Àwọn Yorùbá máa sọ pé èdìdì tí a mú di ìrókò olúwéré ara ló fi san. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọ̀rọ̀ Ọ̀jẹ̀ládé rí, nítorí pé gbogbo bí ó ti ń pidán kiri tí ó sì tún kọ àgbákò tí ó ga níbi aré tó, òkìkí rẹ̀ túbọ̀ ń kàn sí ni, èyí tí ó mú kí àwọn ènìyàn máa sọ pé aláré bíi tirẹ̀ ṣọ̀wọ́n. Ohun tí ó mú kí òkìkí rẹ̀ máa kàn bẹ́ẹ̀ ni pé bí ó ti ń da èrè, tí ó ń da ọ̀nì, tí ó sì ń yí lọ́wọ́ tó, bẹ́ẹ̀ náà ni ó tún ń borí ìṣòro náà gẹ́gẹ́ bí akọni aláré. Kì í ṣe lọ́dọ̀ ènìyàn ìlú nìkan ni òkìkí Ọ̀jẹ̀ládé ti kàn bẹ́ẹ̀, ṣùgbọ́n títí dé ọ̀dọ̀ gbogbo baálẹ̀ àti ìjòyè ìlú gbogbo ni. Èyí ni ó sì fà á tí ó fi jẹ́ pé jákèjádò àwọn ìlú wọ̀nyí ni wọ́n ti gba Ọ̀jẹ̀ládé gẹ́gẹ́ bí àgbà nínú aláré. Báyìí ni òkìkí náà tún kàn dé ọ̀dọ̀ Aláàfin ikú bàbá yèyé, aláṣẹ èkejì òrìṣà ní Ọ̀yọ́, ẹni tí í ṣe olórí ọba. Ọba sì ránṣẹ́ sí i pé ní ọjọ́ 7 òní, òun fẹ́ kí ó wá fagagbága nínú ijó àti orin ní gbàgede ààfin òun pẹ̀lú gbajúmọ̀ aláré mìíràn tí wọ́n ń pè ní Dúdúyẹmí, nítorí pé òun fẹ́ yan olórí eégún aláré tí wọn yóò máa pè ní baálẹ̀ Àrẹ̀kú eégún. Ṣùgbọ́n bí ìyàwó Ọ̀jẹ̀ládé kékeré tí baálẹ̀ ìlú ibi tí ó ti di Ọ̀ọ̀ni fi ta lọ́rẹ ti gbọ́ pé ọkọ rẹ̀ yóò tún lọ bá ẹnìkan fi orí gbárí níwájú ọba, ni ó bẹ̀rẹ̀ sí bẹ̀ ọkọ rẹ̀ pé kí ó pa iṣẹ́ idán pípa tì, nítorí pé iṣẹ́ tí yóò gbé ni kò ní mú wàhálà wá. Ó ní bí ó bá lè jáwọ́ nínú iṣẹ́ náà, òun yóò tọ̀ bàbá òun lọ ní ìlú òun láti gba ọ̀pọ̀lọpọ̀ owó wá tí yóò máa fi ṣòwò. Ọkọ dá lóhùn pé òun yóò fi ọ̀rọ̀ rẹ̀ náà sórí èrò. Ó ní ṣùgbọ́n òun fẹ́ kí ìyàwó òun mọ̀ pé ijó eégún kì í hun bàtà, abọ́rúbọyè kì í hun ọmọ awo. Ó ní iṣẹ́ bàbá òun kò lè hun òun. Nígbà tí ọjọ́ aré ti kù ọ̀la ni Ọ̀jẹ̀ládé ti múra pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti lọ sí ìlú tí wọn yóò ti ṣeré. Bí ìyàwó rẹ̀ tí à ń wí náà ti rí èyí ni ó dì mọ́ ọkọ rẹ̀ pàpàkókó. Ó ní kò gbọ́dọ̀ yẹsẹ̀. Ó ní bí ó bá yẹsẹ̀ òun yóò forí sọ ọ́ láyà. Ọ̀jẹ̀ládé kò kọ̀ pé ọ̀rọ̀ náà ní tòótọ́. Àfi ìgbà tí ìyàwó náà forí sọ ọ́ láyà tí ó sì dákú ni Ọ̀jẹ̀ládé tó mọ̀ pé àrékọ́ ni obìnrin náà ń ṣe. Nígbà tí wọ́n fẹ́ lójú fẹ́ nímú, ó jí. Nígbà tí ó jí tán ni ọkọ rẹ̀ kì í láyà pé kí ó má ṣe mì ọkàn, nítorí pé Ọlọ́run ń bẹ lẹ́yìn òun. Ó ní òun kì bá tẹ̀lé ìmọ̀ràn rẹ̀ láti má lọ bí ó ti wí. Ó ní ṣùgbọ́n ọba ni ó pe àwọn. Bẹ́ẹ̀ sì ni, ẹni tí ọba bá pè tí kò dáhùn, olúwa rẹ̀ yóò dáràn ọba. Báyìí ni ó fi ìyàwó rẹ̀ lọ́kàn balẹ̀ pé òun yóò lọ, òun yóò bọ̀, nítorí pé odídẹrẹ́ kì í kú sóko ìwájẹ. Bẹ́ẹ̀ ni ọmọ inú odi kì í kú sí ẹ̀yìn odi. Bí ó ti sọ bẹ́ẹ̀ tán ni òun, ìyálé rẹ̀ Àǹsétù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kọjá lọ sí Ọ̀yọ́ tí wọn yóò ti ṣeré náà. Òun àti Dúdúyẹmí tí òun náà jẹ́ eégún aláré pàtàkì kan ni wọn yóò jọ du ipò baálẹ̀ Àrẹ̀kú eégún. Nígbà tí ọjọ́ aré pé, Ọ̀jẹ̀ládé àti Dúdúyẹmí dé iwájú ọba láti jó gẹ́gẹ́ bí ọba ti wí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìgbèríko ni wọ́n sì wá láti wòran lọ́jọ́ náà. Kí àwọn aláré tó bẹ̀rẹ̀ aré, ọba tún tẹnu mọ́ fún wọn pé ọ̀gá ni òun fẹ́ mọ̀ nínú àwọn méjèèjì.
nítorí pé òun fẹ́ fi ẹnìkan nínú wọn joyè baálé àrẹ̀kú eégún ni bí òun ti kọ́ sọ. Ó ní kì í ṣe pé kí wọ́n máa pidán tàbí kí wọ́n máa tàkìtì nìkan. Ó ní ẹnikẹ́ni tí ó bá mọ ẹ̀sà, orin àti ijó jíjó jù ni òun yóò fi joyè baálé àrẹ̀kú eégún náà. Bí ọba ti sọ̀rọ̀ tán ni aré bẹ̀rẹ̀. Oníbàtà àwọn méjèèjì sì ti súnmọ́ wọn pẹ́kípẹ́kí. Ọ̀jẹ̀ládé tí ó kọ́ bẹ̀rẹ̀ ìsàpípé kò jẹ́ kí iná èsìsì jó òun lẹ́ẹ̀mejì. Ìbà ni ó kọ́kọ́ júná, ó júbà oṣó, ó júbà àjẹ́, ó júbà ọmọ aráyé àti bàbá rẹ̀ tí ó bí i lọ́mọ. Ìbà rẹ̀ náà lọ báyìí. Ọba kẹ́ẹ̀pẹ́ o, mojúbà kíbà mi ṣẹ, ìbà ni wọ́n kọ́ júná aré mi dẹ̀yìn. Mojúbà bàbá mi, Ọ̀jẹ̀lárìnà ká ọkọ ìyádùn ni, òun léégún aláré, abikoko létí aṣọ. Ọ̀jẹ̀lárìnà ká ti gbé kòwé jogun ìláyà, àfijọ́ ọ̀jẹ̀ tí dún kòkò lórí eégún. Èjìwándé ará yìí lágbẹ̀dẹ ọmọ awórin tún rìnrọ ìrèmọ̀gún ọmọ ìyóyọ̀. Ǹbá tètè dáyé, ọmọ alágbẹ̀dẹ ni ǹbá jẹ́. Bó o finá, ará yìí lágbẹ̀dẹ á ló o ṣeun. Bó o finá, ará yìí lágbẹ̀dẹ á ló o ṣeun. Fíná fìnà fíná ń bẹ lẹ́nu alágbẹ̀dẹ. Èjìwándé ọmọ awórin tún rìnrọ àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà tìrẹ. Bí kò sí onírè a kò roko, bí kò sí onírè a kò yẹ̀nà, bí kò sí onírè a kò tí gódógbó ẹrú ṣáájú. Ẹrú onírè ní rọ̀bẹ ìwọ̀fà kí onírè arọ̀ gbàdá. Ọmọ bíbí inú onírè arọ̀ ẹ̀mú ṣékélé. Ẹ̀mú ṣékélé ni ń rà ní tèmi ìrèmọ̀gún ọmọ ìyóyọ̀. Bàbá mi máa gbọ́lá jù lé ọ̀run, ọmọ awúkọ́ gbinrin bí erin fọn, agùnfẹ̀gìrì bí òjò kù nírè. Ọ̀sánú alágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó. Wọ́n ní ẹ̀dá àlẹ̀ ẹ mọ́ lọ ìrèmọ̀gún ọmọ ìyóyọ̀. Bàbá mi máa gbóhùn ẹnu mi, jẹ́ kóde òní ó yẹ mí o. Ọ̀jẹ̀lárìnà ká ọkọ ìyádùn ni, moríbá orin mi. Mojúbà apẹ́tẹ́ ọwọ́, mojúbà apẹ́tẹ́ ẹsẹ̀, mojúbà àtẹ́lẹsẹ̀ tí kò hurun tó fi dé gbọgbọ lọ itan. Ará iwájú mo túbá, jànmọ́ mo bẹ̀bẹ̀ ẹ̀yìn. Mo bẹ̀bẹ̀ ẹ̀yìn kẹ́yìn má ṣe yọ̀wú mi jẹ. Oṣó ilé moríbà orin mi, àjẹ́ ilé mojúbà orin mi. Ìbà ẹ̀yin ìyá mi òṣòròǹgà, apanimáwàgún olókìkí òru, atapájorí atẹ̀dọ̀jọkàn àtìdíjọ róǹro. Ẹ̀yà abọwọ́ wini, ẹ̀yà abẹsẹ̀ wini, abìrìn àṣà lẹ́sẹ̀ méjèèjì. Ọ̀gọ̀gọ̀ níyẹ́ ajídàgọ̀rọ̀ ara, àfijú ẹyẹ tí jẹ láàrin òru. Mo tújúbà èṣù láàlú ọkùnrin ọ̀nà. Èṣù láàlú asọ̀rọ̀kọ́lẹ̀ abàásó lórí, àlàmúlámù bàtà. Ó fẹ́ bàtà kù jó bámúbámú, òsámọ̀ lọ́gbẹ́ gúnmọ́ lọ́bẹ. Èṣù láàlú mojúbà o, mojúbà jóde òní ó yẹ mí. Dúdú yẹ mí o, ó yẹ kí ojúbà bàbá rẹ, ìbà bàbá ẹni là á kọjú. Bẹ́ẹ̀kọ́ ló bá ti júbà ilẹ̀, ilẹ̀ á lanu. Dúdú yẹmí dá mi lóhùn, ìwọ ni ń ké sí. Bí Ọ̀jẹ̀ládé ti ké sí Dúdú yẹmí pé kí ó júbà bàbá tirẹ̀ náà, ní Dúdú yẹmí bá júbà náà báyìí. N kò ní ṣaláì júbà ní tèmi, torí bàbá ẹni là á kọjú. Ènìyàn kò lè gọ̀gọ̀gọ̀ kó má mọ́lé bàbá ẹ̀. Bọ́mọ kò bá mọ́lé bàbá ẹ̀, ọmọ ọlọ́mọ ni. Moríbá bàbá mi, àmọ́ ó ìkọ́ ọmọ okùn ọlà, akéèkúyá, ará àgbá àsán, agúnyán fodó bami epo, yọ̀kọ̀tọ̀ níkùn ájìfà. Mo dúró, ọwọ́ mi kò tó sin, mo bẹ̀rẹ̀, ọwọ́ mi kò tó sin. Àfìgbà tí mo dàgbàlẹ̀ yẹ́kẹ́, ní sí ń wọ̀ sí mi lójú, tí ń wọ̀ sí mi lẹ́nu. Ọmọ agúnyán pupa fàlejò pupa, ojú ń tì mí, ojú ń tàlejò, ojú ń tiyán, ojú ń tọbẹ̀ nínú àwo. Ìkànnì òjìgbá ọmọ okùn ọ̀rọ̀, bàbá mi àmọ́ ó máa gbọ́lá jù lé ọ̀run. Etí wore ní tèkúté ilé, àsùnpìyè ni ó sùn níwàlẹ̀ àṣà.
abiyamọ kì í gbẹ́kún ọmọ rẹ̀ kó má ta tí wéré. Ìwọ Jàmọ́ ọmọ Òkúnọlà, àwọn ọmọ ẹni tí kò gbọ́n, àwọn ọmọ ẹni tí kò mọ̀ràn, wọn a lóòṣà kó má jókùn ọlà, ó já mọ́ wọn lọ́wọ́. Òòṣà jókùn ọlà ó já mọ́ mi lọ́wọ́. Kí n lówó, kí n máa bímọ, kékeré ìjárá baálẹ̀ àtẹ̀kùrú, àgbà ìjárá baálẹ̀ àtàkàrà, arúgbó ìjárá baálẹ̀ arànwú. Mo rànwú ọwọ́ mi kù béjébéjé. Àgbà ìjárá ọmọ Òkúnọlà, mojúbà akọ́dá tí dá tiẹ̀ lórí ewé, mojúbà aṣẹ̀dá tí dá tiẹ̀ lórí àjà, mojúbà akítètèdá tí dá tiẹ̀ lófuru jágàdo. Oṣó ilé, àjẹ́ ilé, mojúbà orin mi, ìbà ni n ó kọjú náà are mi dẹ̀yìn. Lẹ́yìn tí Dúdúyẹmí júbà tán, gbogbo òǹwòran pàtẹ́wọ́ fún òun náà gẹ́gẹ́ bí wọ́n ṣe pa á fún Ọ̀jẹ́ládé. Wọ́n sọ pé àgbà ọ̀jẹ̀ ni àwọn méjèèjì ṣe. Lẹ́yìn tí àtẹ́wọ́ náà rọlẹ̀ ní Ọ̀jẹ́ládé tún kí ẹ̀sà bọ́nu. Ó ń sọ irú itú tí ó ti parí. Bí ó ti fẹ́ máa ṣe èyí ni oníbàtà rẹ̀ jálù sí i. Ọ̀rọ̀ tí ó fi ẹ̀sà sọ náà lọ báyìí pé: ẹ tẹ́tí ẹ gbọ́ oníbàtà mi, ìjókòó ìyá ẹ má má tí ì lù. Bíjó bá yá a ó fi bàtà dárayá. Èmi eégún aláré abikoko létí aṣọ, èmi Ọ̀jẹ́ládé ọmọ Ìyádùn ni. Mo jó nílé Igbọ́n, wọ́n kọ́ mi lórin. Mo jó lárẹ̀sà, wọ́n kọ́ mi nìtàn. Mo jó lákẹ̀sán, wọn ò kẹ́gàn mi. Mo tún jó débi wọ́n gbé fún mi lọ́mọ. ẹ tẹ́tí ẹ gbọ́ gbogbo jàmọ́ hàn wa. Orí ní í ṣe ni tá a dádé owó, orí ní í ṣe ni tá a tẹ̀pá ìlẹ̀kẹ̀. Orí ló ṣe mí àtètè ní ìran tí wọ́n fi fún mi lọ́mọ. Orí náà ló ṣe mí tí mo gba yìí àgbáyé ká, ti fọ́nnu kọ́ ti àlẹ̀ kọ́. Ẹni rí mi mọ̀ pé òun rọ́kùnrin, èmi ọ̀jẹ̀ tó lànà dé ọmọ Ìyádùn ni. Ó dìgbà ìkíní, mo gbágọ̀ mo rọ̀yọ́. Aláàfin ni wọn ó gbágọ̀ lọ́wọ́ mi. Mo lágbà ìmọ̀le kó ṣí fìlà kó tó kéwú. Mo ní kò sénìyàn tí ó gbágọ̀ lọ́wọ́ mi, ọba ló dára kí n máa lọ. Ó tún wá dé lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀. Mo tún gbágọ̀ mo rọ̀yọ́. Aláàfin ni wọn ó gbágọ̀ lọ́wọ́ mi. Mo lágbà ìmọ̀le kó ṣí fìlà kó tó kéwú. Ṣebí mo ti wá gboríyìn lọ́dọ̀ ọba, lọ́ba bá tún ní n máa lọ. Èmi ọ̀jẹ̀ tó lànà dé ọmọ Ìyádùn ni. Ijó wá yà o, oníbàtà mi, àfijú onílù tí fàránṣọ san. Ìkòkò tó fojú dẹ̀yìn á fọ́ o. Obìnrin tó fojú dòrò, orò ó gbé. Bí Ọ̀jẹ́ládé ti dárin báyìí ni àwọn oníbàtà rẹ̀ fi ìlù sí i. Òun pàápàá àti ìyàwó rẹ̀ Àṣètù sì bẹ̀rẹ̀ sí ràn bí òkòtó. Gbogbo òǹwòran sì ń hó. Nígbà tí wọ́n jó díẹ̀ ni Ọ̀jẹ́ládé tún fi ẹ̀sà bá ọ̀rọ̀ rẹ̀ lọ pé: ó tó oníbàtà mi, àlùfín lọ́mọ lọ́wọ́ oníbàtà mi, àfijú onílù tí fàránṣọ san. Mo ní bá a bá pótó onílù á sì sinmi, àìtètè dákẹ́ onílù á dùn mí. Onílù dákẹ́ fúngbà díẹ̀ kan. Dúdúyẹmí fẹ́ sọ tiẹ̀ náà, jẹ́ ká gbọ́. Bí oníbàtà Ọ̀jẹ́ládé ti pàlù ní Dúdúyẹmí ọmọ Àmọ́ Ìkọ́ náà bẹ̀rẹ̀ sí fi ẹ̀sà sọ nípa gbogbo itú tí òun náà ti parí. Ẹ̀sà rẹ̀ náà lọ báyìí: ó ṣé mo dúpẹ́ o ọ̀rẹ́ mi, Ọ̀jẹ́ládé ọmọ Ìyádùn ni. Ojú tó rókun ti rọ́bà omi, ojú tó tọ̀sàdé ti rágbà odò, ojú tó rí gẹ̀lẹ́dẹ́ ti dópin ìran. Ọmọ ọ̀jẹ̀ àmọ́ ó ti rìn díẹ̀ nínú ayé. Mo jó fálára, ó fún mi láṣọ. Mo jó fájèrò, ó fún mi lẹ́wù. Mo ṣọ̀jẹ̀ títí mo débi tẹ́nìkan kò dé rí. Níbi mo gbé jó fún wín nínú igbó, níbi mo gbé tàkìtì fún mọlẹ̀ níjù. Ẹni ọ̀ràn ò bá ní pera rẹ̀ lọ́kùnrin. Ojú mi rí mo pọ̀ lọ́kùnrin, ojú mi rí mo ṣe díẹ̀ lọ́jẹ̀. Ẹ tẹ́tí ẹ gbọ́ gbogbo jàmọ́ hàn wa. Aṣiwèrè ènìyàn ní pérò rẹ̀ kò lè jà. Bírò rẹ̀ ò lè jà, ó múlé tagbọ́n. Ṣebí mo múlé ti ìyá mi aládó idẹ, ọlọ́fà bàbà. Àwọn ìyá mi òṣòròǹgà, ajápájorí,
ajẹdù ènìyàn má bì. Àwọn ló gbé orí ìrókò ni wọ́n ro kókókó. Gbogbo wọn náà ló wà lẹ́yìn mi, ọmọ ọ̀jẹ̀ àmọ́ olókùn ọlà tí jẹ́ dúdú yẹmí. Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹ gbèrin tàbí ẹ gbèrin, torí orin tẹ́lùkù bá dá lọ́mọ rẹ̀ gbè. Ẹ̀yin tẹ́ ẹ máa já wá, ẹ máa já yín so. Ẹ̀yin tẹ́ ẹ mú wèrè wá o, ẹ mókun rẹ̀ lọ́wọ́ òwe. Ẹ mókun rẹ̀ lọ́wọ́ o, ẹ̀yin tẹ́ ẹ mú wèrè wá o, ẹ mókun rẹ̀ lọ́wọ́ òwe. Ẹ wò ó, díẹ̀ náà tó nù kó nìkan. Tó bá dìgbà míì, ká tún máa tẹ̀síwájú níbi tá a bá dé. Ojú ìwé 50 ibẹ̀ la wà, orí 3 ni. Ọ̀jẹ́ládé di baálẹ̀ Àrẹ̀kú eégún nínú ìwé eégún aláré láti ọwọ́ Láwùyí Ògúnníran. Yorùbá dùn kà, eégún aláré, Yorùbá dùn kà. Bùkọ́lá Owólabí yín náà rèé o. Ṣàró àwọn gánimí oníbú ẹja, ṣàró gbágbà ìyàwó atárúgbó ṣe lóge ọmọ, ṣàró ọ̀gbẹ́tòjò tẹ̀rùn oníbú àwọ̀ ọ̀wọ́ tán ẹbí gbogbo ní jẹ́ lómi. Títí ìgbà míì tá a tún pàdé, bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ìkànnì YouTube yìí, Yorùbá dùn kà, eégún aláré. Ẹ máa bá wa fẹ́, ẹ máa kọ̀rọ̀ sórí ẹ̀, ẹ máa pín, kẹ́ ẹ sì máa tẹ̀lé wa. Àjọṣe wa ò ní bàjẹ́, ìpàdé wa lóyìn ládùn.